bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ àgbìn o bọ́nà bá jìnnà jìnnà àdópin o àti sáré àdópin aré àmàtìjìyà àdópin ìyà o àti sunsun àti kan ògiri ó má ti gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni o. ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé ayé òní kóró kálọ̀ dífá ọ̀run o láyé náà la ó wà títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀ ẹkún àkọjá òkùnkùn ájímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Ó di láéláé pọ́n gbá ó mà di láéláé pọ́n gbá Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan ó di gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o. yé ẹ dìde dìde bí ológun ẹ bá jàgà sílẹ̀ o ẹ rántí àtọmọdọ́mọ kò ní sún wa kò ní rẹ̀ wá tá ó fi ṣẹ́gun tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀ ni ò ní ní dúró kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n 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 àtùpàgbé oníkànnì o bí ẹ bá sùn ẹ gbé ọjọ́ ayọ̀ súnmọ́lé o. bí a bá kú tí a bá jí a ó mẹ́ni rè fẹ́ràn ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà bí a bá ṣaláìní ká tó wá ní a ó mọyì bàbá ń fojoojúmọ́ jẹun ata ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà bàbá mi òkè gàgàgà tí í ṣe lépè lẹ́yìn aṣòótọ́ Ọ̀yọ́ Ìbàdàn Oǹdó Ìjẹ̀ṣà Ilé Ifẹ̀ o. wá ohùn alóore Odùduwà ló ń pè. Àkúrẹ́ Ọ̀wọ̀ Ìkàrẹ́ Ẹ̀yìn Èkìtì ẹ gbóhùn Ìgbé o. wá ohùn alóore Odùduwà ló ń pè. Ìbàràpá Ilé Ẹ̀gbádò Ẹ̀yìn Ọ̀ṣun ẹ gbóhùn Ìgbé o. wá ohùn alóore Odùduwà ló ń pè. Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lísàbí. wá ohùn alóore Odùduwà ló ń pè o ẹ̀yin ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé o mo kí gbogbo yín wípé ẹ mà tún kú kalẹ̀ níbi tẹ́ ẹ wà lẹ́ẹ̀kan sí ṣé ẹ mọ̀ pa ti pàdé láàárọ̀ yìí nígbà tí a ṣe ojúmọ́ aláyọ̀ mo sì sọ fún wa bẹ́ẹ̀ náà pé ẹ tún pàdé mi lẹ́ẹ̀kan sí lónìí mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di ẹ jẹ́ kí n fi ẹ̀hónú mi kan kí n fi hàn nítorí pé ẹ̀yin èèyàn ẹ̀ ń ṣe pàṣíà tẹ̀yin èèyàn mi ṣe ni pé gbogbo iṣẹ́ tí kì í bá ṣèmi ni mo ṣe nínú ṣánẹ́ẹ̀lì wa yìí ẹ kì í fẹ́ wò ó pàápàá jùlọ tó bá ti yàtọ̀ sí Yorùbá Nation ẹ kì í fẹ́ wò ó mọ́ gbogbo kan tí a dẹ̀ ń gbé jáde nínú iléeṣẹ́ wa yìí ní tó máa ṣe gbogbo yín náà láǹfààní ni àwọn òròyìn míì wà tó jẹ́ pé èmi ò ní lè sọ jáde èmi ò tiẹ̀ ní rántí ṣùgbọ́n wọ́n máa sọ nínú ìròyìn àti ìròyìn àgbáyé àti ìròyìn àtàkójọpọ̀ àti gbogbo ìròyìn tá à ń fún yín níbí gbogbo ẹ̀ ló jẹ́ pé kò sí tó ṣe fọwọ́rọ́ sẹ́yìn ojúmọ́ aláyọ̀ wà ń kọ́ àwọn tá à ṣe lójúmọ́ aláyọ̀ yìí àwọn tó jẹ́ pé ẹ lè rọ́gbọ́kùn àbí kejì kan bẹ́ẹ̀ ni yàtọ̀ sí Yorùbá Nation Now tó bá dàsìkò Yorùbá Nation Now àwọn èèyàn máa rérò tó wò gan ṣùgbọ́n àwọn ètò tó kù bóyá èèyàn 1000 èèyàn 300 àwọn information tá a dẹ̀ ń gbé síta yìí àwọn information tó lè ṣe gbogbo ayé láǹfààní ni ẹ máa bá wa wo gbogbo tó kù o ẹ káàbọ̀ sí ìkànnì wa yìí BGI TV ní orí YouTube
orí Facebook àtorí Instagram. YouTube page wa, YouTube channel wa tẹ́ wà yìí ní BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ìwọ tó jẹ́ pé o kàn déédé já síbí ni o wọ bí rí, káàbọ̀ o sí orí BGI TV. Ẹ wo bí tí wọ́n kọ subscribe sí, ẹ bá wa tẹ̀. Bákan náà ni pé ẹ wo bí tí wọ́n fi àmì aago sí ni, eléyìí ni wọ́n pè ní notification bell. Ẹ tẹ̀yún náà, tẹ́ bá ti tẹ̀ ẹ ti dára wa nù. Gbogbo àwọn ìròyìn tá a bá ń fi síta ẹ máa rí gbọ́ lájà ò balẹ̀ dẹ̀ ni. Àwa kì í sì gbé irọ́ jáde nínú channel wa. Bọ́rọ̀ bá ṣe wí gan, bọ́rọ̀ bá ṣe rí gan náà la ṣe sọ. Nínú ẹlẹ́ẹ̀kejì ni pé lórí Facebook a wà ń bẹ̀ náà. Tẹ́ bá sá ti lọ sáàṣì fún Gbàgede Ìmọ̀ with Aláwìyé Báyọ̀, ẹ bá wà ń bẹ̀. Lórí Instagram ńkọ́ a wà ń bẹ̀ náà, Gbàgede Ìmọ̀ _22 ibẹ̀ la wà. Ẹ follow wa láwọn àyè méjèèjì, kẹ́ sì subscribe sí YouTube channel wa. Gbogbo ẹ̀yin tí ẹ bá wá ní tẹ́jọ́ oníṣòwò ńláńlá àbò oníṣòwò kéékèèké, ẹ̀yin oníṣẹ́ ọwọ́, ẹ̀yin oníṣẹ́ iléeṣẹ́ ńláńlá, ẹ̀yin olókòwò, ẹgbẹ́ṣẹ́ ẹ̀yin wà, ẹ jẹ́ ká bá yín polongo ẹ̀ fáyé. Àbí nǹkan ayẹyẹ kan lẹ́yìn ní ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ọmọ wa wà káàkiri níbi nǹkan ayẹyẹ tí wọ́n ń ṣe lónìí. Ẹ̀yin náà ẹ pè wá, ẹ jẹ́ ká bá yín gbé ayẹyẹ yín sáyé. Abólóde fẹ́ lójú ni wá. Á bá yín pariwo ẹ̀ sáyé tí gbogbo ayé ò gbọ́. Ìkíni ni, ìkéde ni àbí polówó ọjà, gbogbo ẹ̀ náà là ń ṣe lórí ìkànnì BGI TV. Ẹ ṣàpè nọ́mbà tẹ́ wo lójú wòran yín yìí, nọ́mbà marketing manager wa ni. Ẹ bá ti ṣe bá sọ́nà ni ó máa dá yín lóhùn. Gbogbo ìbéèrè tí ẹ mọ̀ tẹ́ ẹ fẹ́ mọ̀, ó ká ó ṣòro láti dá yín lóhùn. Owó péréte báyìí náà ni wọ́n gbà lọ́wọ́ yín. Mo tún kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Yorùbá Nation Now ní ìkànnì BGI TV. Èmi náà ni ọmọ yín tí mo jẹ́ olóòtú ètò yìí tí máa tukọ̀ ètò tòní. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Ábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kájọ túkọ̀ tòní. Ẹ jẹ́ àjọ gbé ọkọ̀ tòní sí ojú agbami, ó sì dá mi lójú pé èbúté ayọ̀ náà lájà sí. Ẹ jẹ́ àjọ gbé agbada oúnjẹ tòní kaná, kájọ sè é kó jiná. Ó yá ká tún jọ máa jẹ́ òtòrò dá mi lójú pé oúnjẹ aládùn lóúnjẹ náà ó jẹ́. Ẹ má jẹ́ ká bókò lọlé olóró, ká má sọ iléyá, ká má sọ ìdílé pẹ́. Mo fẹ́ bẹ̀rẹ̀ lónìí láti orí Anthony General of the Federation tí a mọ̀ sí Màlàmí. Yorùbá ò, etí yín mélòó? Ẹ má jẹ́ ká finá sórí òrùlé sùn o, nítorí wípé mo ń ṣọ́ ọgbọ́n kan tí ìjọba tó wà lóde yìí tí wọ́n lò. Wọ́n fẹ́ dá ọgbọ́n kan tí kò ì tèmi ò tí mọ̀ bó lọ́gbọ́n yẹn fẹ́ já sí. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní àyà gbọ́n, Ògúngbè náà gbọ́n, àyà ń tiro, Ògúngbè ń bẹ̀rẹ̀. Òun náà lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìjọba àpapọ̀ wọ́n ń dá ọgbọ́n kan tí kò tí ì yé èmi. Ṣùgbọ́n tó bá jẹ́ bí Màlàmí ṣe sọ lórí, a jẹ́ pé láìpẹ́ ká máa retí pé olóyè Ìgbòho yọ jáde. Àmọ́ tí wọ́n bá fi sílẹ̀, ohun tí wọ́n fẹ́ kó wá ṣe tí wọ́n bá fi sílẹ̀ kì í ṣe tó tẹ́ èmi yìí lọ́rùn. Ó sì dá mi lójú pé kò ní tẹ́ ẹ̀yin tẹ́ ń wò mí nílé náà, kò ní tẹ́ yín lọ́rùn. Bàbá Bánjí Akíntóyè náà sì ti sọ̀rọ̀. Àwọn náà sọ tí wọ́n rí sí ọ̀rọ̀ náà. Kódà láálí tó ga òní wọn kó Màlàmí pé kó panu ẹ mọ́. Ní táwọn fẹ́ ni kó fi olóyè Ìgbòho kí wọ́n fi sílẹ̀ nítorí pé kì í ṣe ẹlẹ́ṣẹ̀. Ní ìjẹta tí í ṣe ọjọ́rú,
ìjẹta yìí ní ọjọ́ Wednesday fídíò tẹ́ ẹ wò yìí ní fídíò èní tí í ṣe ọjọ́ 12 oṣù kọkànlá ọdún 2021 12/11/2021 èní jẹ́ ọjọ́ Jímọ̀. Kí n tó máa lọ, mo fi àsìkò yìí kí gbogbo àwọn mùsùlùmí káàkiri ayé wípé Jumot Mubarak. Ọlọ́run má ṣe Jímọ̀ tèní ní àkímọ̀ fún wa láyé. Mo sì tún dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè tó gbé èmi náà láyè láti bá wọn kí Jímọ̀ náà. Ẹ̀yin Kristẹni tẹ́ wá ń prepare láti ṣe Sunday, gbogbo yín náà ni ó dé bá láyé lágbára Ọlọ́run. Bí mo ti ń bọ́rọ̀ mi bọ̀, wọ́n pe Màlàmí sí ṣánẹ́ẹ̀lì kan, mi ìrántí channel station náà mọ́. Ó dà pé Arise ni tí mi bá ṣe. Wọ́n pe Màlàmí síbẹ̀, wọ́n bi léèrè àwọn ìbéèrè pàápàá jùlọ lórí Nnamdi Kanu àti Sunday Igboho. Màlàmí jẹ́ kó máa yé wa pé ìwà táwọn méjèèjì hù ẹ̀ṣẹ̀ tó tóbi ni, níjọba àwọn ṣe tì wọ́n mọ́lé. Ó ní ṣùgbọ́n nítorí páwọn nífẹ̀ẹ́ sí àlàáfíà àtàbòlú, ó ní kò sí nǹkan tó sọ pé kíjọba yìí kó má forí jìn àwọn méjèèjì o ní ọ̀nà òṣèlú. Eléyìí ni wọ́n pè ní political pardon. Ó ní kò sọ pé ó ní kò sí tó ní kíjọba yìí kó má jókòó ntùbínùbí pẹ̀lú wọn láti béèrè kí ni wọ́n fẹ́ gan. Ó ní tẹ́lẹ̀ ìbáṣẹlẹ̀, ó ní yẹn nípa àwọn ó fi Sunday Igboho sílẹ̀ àti Nnamdi Kanu. Lẹ́sẹ̀kẹsẹ̀ òun làwọn bàbá Bánjí Akíntóyè láti ẹnu alágbàsọ wọn, sẹ́kítírì wọn, ni wọ́n ti wá sọ pé kò jọ́ o, jíjókòó pọ̀ bí ti báwo, kò jọ rárá. In tó hun àwọn táwọn sì fẹ́, ó ní Igboho tẹ́ gbé pamọ́ síbi tẹ́ gbé pamọ́ sí, ẹ fílẹ̀ fún àwọn. Tẹ́ bá ti yọ̀ǹdẹ̀ ọ̀rọ̀ àtọwá sọ ń gbà náà. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti kó sí wọn lẹ́nu. Ó wù mí kí n ka nǹkan tó ṣẹlẹ̀ gan, kí n kà jáde in tí àwọn bàbá Bánjí Akíntóyè ohun tí wọ́n sọ lẹ́yìn tí Màlàmí tó ti sọ tó sọ yìí. Bàbá Bánjí Akíntóyè dá lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀ pé kó yé sọ bẹ́ẹ̀ mọ́, in tó àwọn fẹ́ òun náà ni pé kí wọ́n fi olóyè Sunday Igboho sílẹ̀. Sunday Igboho Yorùbá Nation Group list conditions for dialogue with Buhari government. The group led by 86-year-old professor of history Bánjí Akíntóyè was reacting to a statement by Attorney General of Justice, Attorney General of the Federation and Minister of Justice Abubakar Malami. Wọ́n ní ìdáhùn ní ìfèsì sí tí Abubakar Malami sọ. Wọ́n ní bàbá Bánjí Akíntóyè pé wọ́n wá ń sọ̀rọ̀. Kí ni wọ́n sọ? Wọ́n ní bàbá Bánjí Akíntóyè àti ẹni tó jẹ́ olórí ọmọ ìlànà ọmọ Oòduà, wọ́n ní wọ́n sọ̀rọ̀ wípé lóòótọ́ o, tíjọba bá fẹ́ bá wọn jókòó tùbínùbí, wọ́n láwọn ṣetán, àwọn ó sì sọ ní táwọn fẹ́ fúnjọba tíjọba bá ti ṣetán láti gbóòótọ́ ọ̀rọ̀ látẹnu àwọn. Wọ́n ní he has revealed the group is open for dialogue with the federal government provided it's ready to hear the truth from them. Wọ́n láwọn ṣetán láti bá ìjọba jókòó túnbínùbí tó bá ṣe pé ìjọba rẹ́dì, wọ́n ṣetán láti gbọ́ tẹnu àwọn. Wọ́n ní bákan náà ni pé èyí tí Màlàmí sọ yìí o, wọ́n ní táwọn fẹ́ gan ni pé káwọn tó jókòó kankan kíjọba kọ́kọ́ fi Sunday Igboho sílẹ̀ náà. Láì ṣe eléyìí, wọ́n ní kò sí ọ̀rọ̀ kankan lẹ́nu ìjọba táwọn fẹ́ bá jọba jókòó. Nínú ẹlẹ́ẹ̀kejì ni pé in tí mo wá fẹ́ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá kí á gbọ́ ó ní pé Barrister Liu, wọ́n ní mo kà nínú Vanguard, akàjáde pàápàá nínú ìròyìn láàárọ̀ yìí. Barrister Liu sọ pé
àwọn ti sọ fún rọ́pò tí ń ṣe ìyàwó olóyè Sunday Igboho wípé kó lọ sọ fún Sunday Igboho pé ìjọba sọ pé tó bá possible àwọn fẹ́ bá dialogue, pé àwọn fẹ́ bá jókòó tùbínùbí, yẹni pé tó bá ṣe é ṣe pé olóyè Sunday Igboho wọ́n ní ìyàwó ẹ̀dẹ́ padà wá sọ fún barrister Aliu wípé olóyè Sunday Igboho sọ pé àwọn ṣe tán níwọ̀n bá gbà tíjọba náà bá ti gbà, ṣùgbọ́n lọ́yà Aliu sọ pé Benin Republic ni wọ́n ti Sunday Igboho mọ́ o, ibẹ̀ náà ni kí gọ́ọ̀mẹ̀ntì wá kí wọ́n ti wá bólóyè Sunday Igboho kí wọ́n wá bá sọ̀rọ̀ tùbínùbí. Kí ni ẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí ẹ̀yin ará ilé? In tí mo rí sí ni wípé níwọ̀nba àgbà tí kì í bá ṣe péjọba sọ pé kí wọ́n fi Sunday Igboho lẹ̀kùn kan mọ́ máa gbé bọ̀ Nàìjíríà káwọn wá sọ̀rọ̀ tùbínùbí, mo rò pé tíjọba sọ yìí tó bá jẹ́ bẹ́ẹ̀ pé kí wọ́n fi ilẹ̀ ní Benin káwọn wá bá ní Benin káwọn jọ wá sọ̀rọ̀ tùbínùbí, n tó bá fẹ́ kó sọ fáwọn ó dà bẹ́ẹ̀. In as much tó jẹ́ pé wọ́n á ti kọ́kọ́ fi ilẹ̀ náà kì í ṣe inú ibi tó wà ní wọ́n máa láwọn ń bá dialogue sí. Láì kò ṣe bẹ́ẹ̀ ọgbọ́n kan ni mo rí tí wọ́n ń dá o láti fi gbé olóyè Igboho wá sí Nàìjíríà, àdẹ̀fi kó olóyè Igboho kó máa yẹ̀yìn ẹ̀ wò ní gbogbo ìgbà tó bá fẹ́ hùwà. Barrister Aliu náà àfi kó máa yẹ̀yìn ẹ̀ wò ní gbogbo ìgbà tó bá fẹ́ hùwà. Wọ́n ní láti ṣọ̀ṣe kí wọ́n tó gbégbésẹ̀ kankan, kó má lọ di wípé páńpẹ́ ni wọ́n tún fẹ́ kẹ́lẹ̀ fún wọn kí wọ́n má lọ lù ú. Kò sí jókòó kan papọ̀ pẹ̀lú ìjọba yìí ju wípé àkọ́kọ́ náà kọ́kọ́ folóyè Igboho sílẹ̀ náà, ẹlẹ́ẹ̀kejì kí wọ́n kéde fún gbogbo ayé pé kì í ṣe ẹni táwọn ń wá, kò ṣe wanted mọ́, ẹlẹ́ẹ̀kẹta ni pé gbogbo jókòó kí jókòó kan tí wọ́n bá fẹ́ jókòó kí wọ́n lọ bá ní Benin ni, kí wọ́n lọ bá ní Benin. Benin ni wọ́n mú sí, Benin náà la rí pé ó sèfù fún láti dúró sí, ibẹ̀ làbú ẹ̀ péye sí. Ṣùgbọ́n tó bá ní kán wá Nàìjíríà wá jọ ṣe ìtùbínùbí ìjókòó kan, tí wọ́n bá sọ tí ò fẹ́ tó bá yarí kò sí tún tí wọn ò lè fi pa o. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ Barrister Aliu ń tèmi ń sọ yìí, ẹ bá mi share fídíò yìí fún wípé opinion tèmi o ni wípé èyíkéyìí ìjókòó tí wọ́n bá fẹ́ bájọba ìjókòó kí wọ́n lọ bá wọn jókòó ní Benin. Ọ̀dọ̀ Barrister Aliu náà sọ bẹ́ẹ̀ wípé èyíkéyìí ìjókòó tí wọ́n bá fẹ́ jókòó kó jẹ́ Benin. Láì kò ṣe bẹ́ẹ̀ ọgbọ́n kan ni wọ́n tún dá o. Lóòótọ́ o ni wọ́n mú Nnamdi Kanu náà mọ̀ pé ó súnmọ́ káwọn, wọ́n dẹ̀ sọ pé àwọn ọ̀hà ní Sèǹdígbò, wọ́n láwọn yẹn náà ti sọ pé àwọn gbà wípé káwọn jọ jókòó tùbínùbí pẹ̀lú ìjọba. Ìtẹ́mi sì tún fẹ́ fi kún ni wípé kò sí tùbínùbí kan ju wípé ohun tó ń jẹ́ referendum la fẹ́, a ò fẹ́ restructuring. Kódà wọ́n sọ ọ̀rọ̀ yẹn débi wípé lọ́yà Sunday Igboho sọ pé ìjọba ò gbọ́dọ̀ jókòó pẹ̀lú olórí ilẹ̀ Yorùbá kan tàbẹ́gbẹ́ Yorùbá kan, kódà pẹ̀lú Afẹ́nifẹ́re direct, olóyè Sunday Igboho direct pẹ̀lú ìjọba ni kí wọ́n jọ deal àtàwọn lọ́yà ẹ̀. tó rábọ̀rọ̀ máa jókòó pẹ̀lú àwọn olórí Yorùbá kan àpapàá jùlọ àwọn Afẹ́nifẹ́re, àbọ̀rọ̀ máa jókòó pẹ̀lú wọn ó ní kó jẹ́ orí restructuring tán dúró sí yẹn náà ni wọ́n máa fẹ́ dúró sí. tó bá sì sọ pé àwọn dúró síbẹ̀ tí Igboho bá ní rárá wàhálà dé. Igboho pẹ̀lú ìjọba lọ́jọ́ ní business, wọn ò bá Afẹ́nifẹ́re ní business. Nígbà tíjọba ò fẹ́ t'Afẹ́nifẹ́re sọ ló di pé Afẹ́nifẹ́re dọ̀tá ìjọba, tẹ́lẹ̀ wọ́n jọ ń pawó sápò kan náà ni. Olóyè Sunday Igboho àti lọ́yà ẹ̀ kí wọ́n lajúlẹ̀ òyìnbó a ní shine your eyes, kí wọ́n shine eyes wọn. Nínú ẹlẹ́ẹ̀kejì ni wípé Malami tẹ́ rí yìí ejò tí ò ṣe nu ẹnu fún ni o.
tó bá kí ni káàárọ̀ ẹ lọ wò ta ìrọ̀lẹ́ la wà. Ibi tẹ́mi ti mọ̀ pé wọ́n ń dá ọgbọ́n kan ni pé Fẹ́mi Fani-Káyọ̀dé òun náà tún jáde ó wá sọ àwọn ọ̀rọ̀ kan tí mo rí lénìí. Mo mọ̀ pọ̀gbọ́n míì ni wọ́n tún ń dá pẹ̀lú tí Fẹ́mi Fani-Káyọ̀dé sọ. Èmi mọ̀ pọ̀gbọ́n míì ni wọ́n tún ń dá. Ó lẹ́nìkan bí òun pé kí ló rí sí tó ń ṣẹlẹ̀ yìí, pàápàá jùlọ sólóyè Ìgbòho àti Nnamdi Kanu, pàápàá jùlọ sólóyè Ìgbòho. Ó wá ṣàlàyé pé àwọn mẹ́rin ni wọ́n ní Nàìjíríà. Ó kọ olóyè Ìgbòho kóun ló nílẹ̀ Yorùbá, pé ṣùgbọ́n àwọn ẹni ìhùn rẹ́spẹ̀tì olóyè Ìgbòho gan torí pé ó jẹ́ni tó lẹ́ni lẹ́yìn tí wọ́n bá dẹ̀ ṣọ́ra ó lè má sí tó ń jẹ́ 2023 mọ́. Nàìjíríà ó lè má sí tó ń jẹ́ Nàìjíríà mọ́ tó bá máa fi di 2023. Fẹ́mi Fani-Káyọ̀dé ló sọ lẹ́nu ààrẹ ló sọ pé lóòótọ́ lòun ti dọ̀tẹ́ látìgbà tóun ti bá APC lọ, àmọ́ òun sì respect ẹ̀, òun sì bu ọ̀wọ̀ fún gan. Ẹjẹ́ agbọ́n tí Fẹ́mi Fani-Káyọ̀dé sọ ní tí mo sọ kó sọ yìí, ẹ gbọ́ direct. Ṣé Yorùbá ní ẹnu ọlọ́rọ̀ láti ń gbọ́ pọ̀n? Ẹjẹ́ agbọ́n tó wí. Somebody asked me what I felt about what was going on in this country and how things would unfold and whether I'm worried or not. The answer to the question is yes, I am worried. And let me tell you what I believe is happening. There are four major forces in this country today. I'll call them four horns. Two are in the southwest. One is in the east. And the fourth one is Buhari, and he represents the north. Now in the southwest, you have two horns, very powerful, aggressive, focused, and very, very committed horns. In the persons of Gani Adams, who is the Ààrẹ Ọ̀nà Kakanfò, and the other is Sunday Igboho, who, by any standard, is the hero of millions. Exceptionally tough young man. Now, these two forces, they represent the heart, soul, and mind and spirit of the Yoruba people. They cannot be stopped. They're not politicians. They cannot be intimidated. They cannot be threatened. They're extremely focused, and both of them, if sufficiently provoked, the kind of mass following they have, their readiness to die for their cause, they're extremely dangerous. Thankfully, they're good men, and men that simply want a fair deal in a wider Nigeria for our people. Also men that are committed to the cause of Oduduwa Republic once it is clear that there can be no fair deal in a wider Nigeria. They're totally committed to that. In fact, they're simply waiting for the integrationists to offer a better deal. Outside of that, they're leaving. And when they decide to go, it will take a war to stop them. And they have the hearts of the people. In the east, you have Nnamdi Kanu. I know him, exceptionally tough, very courageous, and he has a massive following. Absolutely massive. I call him the third horn. I call him the Tiger of the East. Exceptionally tough man and inspirational. And if there is to be an election in the East or in Biafra tomorrow, he would win hands down. He has the hearts, minds, and souls of the people, and he's fighting for his people. Then you go up north, and you go, before I get to the president, you go to the Middle Belt. There's a man who's a good friend of mine. He was at Oxford. Brilliant man, Obadiah Malafia. Obadiah is not a freedom fighter as such. He's not a man that is committed to any form of violence, but he's a man of ideas, and his ideas are explosive, extremely inspirational. He's very focused. He's a brilliant intellectual, and his ideas and his intellectual contributions are more powerful than bombs, because he has ignited the sense of awareness of the people of the Middle Belt, the Christian minorities, particularly the northern minorities, particularly the Christians. And he is voicing their opinions and holding their corner and fighting their corner more than anybody else in the history of the Middle Belt, as far as I'm concerned. He's extremely, extremely focused. And he represents, in my view, the fourth horn.
And it's a very positive horn, very strong horn, and it represents a hope for the people of the Middle Belt. Then, of course, you have President Buhari himself, who I believe is the fifth horn. So rather than four, there are five horns. President Buhari and those that are with him, that support him, are also very focused and committed to doing what they're doing. And some of them understand the situation and are ready to adapt, others are not. But that group collectively represents a very powerful force that cannot be underestimated. Within that camp, there are various groups. I mean, I won't go into that now. Some are more liberal and more moderate than others. But by and large, these are President Buhari's loyalists and his people. Now, these 4 or 5 horns are the ones that hold the destiny of our country. If they conflict, and if there can be no compromise between them at any point in time, and if we do not agree on a formula to avoid war in this country, if you cannot somehow assuage the feelings and persuade the Igbohos, the Adamses, and those behind them to try to be a little bit more understanding about what's going on and try to reach out to them in peace and in love and try to build that bridge, it would be a very dangerous situation we're entering into. The same with Nnamdi Kanu, and the same that the people that Obadiah represents in the Middle Belt. And that's all left to the forces that hold the state. That is Buhari's government and Buhari's people. Now what I have said so far may have lost most people, because it's really not for the less discerning and people that cannot think deeply. It's very profound what I've said. But they say a word is enough for the wise. The dumb may not understand it simply because they're not wise, but the wise will understand what I'm saying. And in a nutshell, what I'm saying is this. Politicians may act and behave as if really nothing is happening and that things are in order and that we're moving towards 2023. And they are totally and completely besotted and obsessed with who will become president tomorrow, or at least in a couple of years. But what they fail to appreciate is that in 2 years' time, there may not be a Nigeria left if things go on as they're going now. And I kid you not. I'm very, very close to many, many politicians in this country. I've been involved for many, many years. And I have never seen this level of ethnic nationalism being expressed and being exhibited amongst the Yoruba people and amongst the Igbo people and amongst the people of the Middle Belt as I have today. In fact, it's so extreme that I'm sure it's far more so than even just before the Civil War. And that's what we're dealing with. And people like Igboho, particularly, and Adams, and Kanu, and Obadiah Malafia, and even Buhari himself have tapped into the power and the attraction of that ethnic nationalism. Rightly so, in my view. It can be used in a positive way if it's used properly. It's tapped into that, and there's nothing wrong with that. But where these ethnic nationalities are on a collision course, particularly when it's the Fulanis against the rest, or where the rest are saying enough is enough, and where the rest are saying that they are tired and they are fed up, and where the rest are saying that they will not be intimidated or threatened by anybody, even those that organize coercive arms of government and that control the state, and where the rest are saying that, listen, if you consider us to be slaves, we will show you that we're not slaves. And you have people rising up in those areas, like the names that I've mentioned, like the horns that I've mentioned, to say we will defend the honor and the future of our people and will preserve the lives and property of our people no matter what. This goes beyond politics. This is about national survival. It's about the survival of our ethnic nationalities, and it's about the unity of our country. So I would urge politicians and those that cannot think very deeply to begin to think about what's going on. We're sitting on a keg of gunpowder, and we're acting as if nothing is happening. We've put our heads in the sand like an ostrich, and we're pretending that nothing has gone wrong. In the East today, people are being killed every day, being butchered
by our security forces. And of course, unknown gunmen, as they call them, are also attacking not just civilians, but members of our armed forces, members of our police, and so on and so forth, which of course I do not support. I think it's wrong. Violence both ways is wrong. And two wrongs do not make a right. So what's going on there is unbelievable. In some cases, in some parts, policemen cannot even wear their uniforms now because they're scared of being attacked. And this is very sad. Same in the South. In the Southwest, you have massive militias being built up around two charismatic leaders who are prepared to go all the way if sufficiently provoked and if the state cannot guarantee the lives and properties of the Yoruba people. And let me tell you, it is only because the elders of the Southwest have been holding them back and chanting restructuring as a way out. That is why the West has been a little bit restrained. This will not last for much longer. The people there are fired up and they want their own country, and you can't wish it away. The Middle Belters have been completely suppressed, subjugated, oppressed, cheated, and belittled for so many years now, far more than any other group in this country. They are also seeking for emancipation. They also want a way out. And that is ably reflected by the activities and words of a man like Obadiah Malaifa, like I said earlier. And then, of course, you have the core North itself, represented mainly by President Buhari and those that think like him. Not all are extreme. Some are not. And thankfully, those that are not so extreme are the ones we can reach out to and talk to. But those that are, have no place in Nigeria anymore, as far as I'm concerned, and really ought to consider going back to Chad, Niger Republic, wherever they come from, and resettle there. But as far as this country is concerned, whether you listen to me or not, whether you believe me or not, and we will have this conversation again in about 3 years' time, and I'm sure at that time you will say, yet again, FFK was proved right. But for the now, the important thing is to recognize the challenges we're facing, cause these horns to come together and negotiate and discuss the way forward. Because if we don't do that, I assure you, there will be conflict somewhere down the line. The state cannot hold these forces down by arms. The state cannot suppress the will of the people of the Southwest through arms. They cannot do it. They can't do the same to the people of the Southeast. They can't kill everybody in the South. They can't kill everybody in the Middle Belt. And they cannot kill everybody amongst those in the core North that also want to change. What we need to do is to establish the fact that it is important for us to sit down and talk as nationalists and see if there's a way out of this and negotiate this thing to a point that everybody is comfortable, whether through restructuring or whatever it is. What we mustn't do is continue to act as if we don't need to talk to each other and act as if nothing will change, nothing will happen, doesn't matter how many people are killed, that the state can hold the line. The state cannot hold the line in a conflict like this. It's only a question of time. It's only a question of time. And the most important thing to recognize also is this. There are men of goodwill on all sides. We may disagree on Oduduwa, Biafra, Nigeria, or even an amalgamation of the 4 zones, the Middle Belt, the South-South, the Southeast, and Southwest coming together to form one country, and the core North going its separate way. Or we may have 5 or 6 separate countries at the end of it all. Or we may believe in an integrated Nigeria, which is restructured, we continue as one. It doesn't matter what you think. It doesn't matter what you feel. It doesn't matter where you stand on the way forward. What matters is that we must have peace. We must have dialogue. We must have understanding. And we must stop this idea that you can kill all those that are opposed to you and that you can wipe them off the face of the earth and crush the opposition and crush those that do not agree with you. This cannot work. We must talk. We must dialogue. That's the way forward. That's the only way forward. And that's my preferred option for the future for this country. I continue to trust God that we won't have a war. We won't have a conflict. But I assure you, as sure as I am, that night follows day and that day follows night. If something isn't done and we don't retrace our steps and we stop demonizing each other and killing each other, and the killing of the Igbos doesn't stop in the Southeast, the killing of Yorubas doesn't stop in the Southwest, the killing of Middle Belters does not stop,
being killed by different people, whether Boko Haram, Fulani herdsmen, elements within the security forces, or whatever it is, whoever's responsible. At the end of it all, everybody will say to your tent, O Israel, they can kill us, but we also have the right to self-defense, and we will fight back and we'll defend our people. And nobody can take that right away from anybody. So let's have this conversation again in about 3 years. We'll see who's right and wrong. But I urge you all just to think and to understand the complexity of this situation and the gravity of this terrible mire that we found ourselves in. I pray for those that make these decisions. I pray for those that are in a position to help us achieve peace. And I call for dialogue and understanding on all sides, but with justice. There must be justice. Without justice, there can be no peace. There must be justice for the people of the Southwest, for the people of the Southeast, for the people of the South, the people of the Middle Belt, and justice for the people of the Core North that have also been deprived by elements within the state and denied their rights. And there must be security. That is the way forward. Talk to Adams, talk to Igboho, talk to Nnamdi Kanu, talk to Obadiah Malafia, talk to everybody. And those on the other side also need to be able to talk to elements within the Buhari government for us to now agree that we go our separate ways peacefully or we stay together in a restructured Nigeria. I end with this. What we must not do is continue as if we don't have a problem. Because if we continue that way, believe me, 2023 will be an illusion. And even if we get there as one country, I really would pity whoever it is that would take over from President Buhari. We have some good candidates. Those that know me know who I believe is the right person. I've identified who I think ought to be the president of this country. But the question for me today is that, will there be a Nigeria in 2023? I pray so. I hope so. But at the same time, I will never deny the right of my people in the Southwest for self-determination if that is what they want to do. And I would not expect anybody to deny others the right to have the same principle of self-determination exercised in their zone. That is the way of life. That is what you call freedom and liberty, and that is what we demand. May God bless you all, and thanks for listening to me. Bye for now. Ìlera lóògùn ọrọ̀, àgbà tó ní ìlera ohun gbogbo ló ní kí ènìyàn bẹ̀rẹ̀ kó má lè bẹ̀rẹ̀ kárìn kó di yègéyègé ká dúró kó tún dáa pọn. Ìrònú àròjù mọ́ ń dá wàhálà sílẹ̀ sínú àgọ́ ara ẹlòmíì kí ọkùnrin máa ró páké. BP and blood sugar herbal mixture ń lo ògùn ìbílẹ̀ eléyìí tá a ti fi tewétegbò pòpọ̀ lọ́nà ti ìgbàlódé fún ìlò tọkùnrin tóbìnrin o kí ara ẹni ó wúwo jọ̀kọ̀tọ̀ ti pàdé ọkọ ìyá rẹ̀ ó ti ṣetán láti pòórá o. BP and blood sugar herbal mixture ẹ lè bèrè fún tiyín nílé lóko àti lẹ́yìn odi àmọ́ bí ó ṣe kàn yín lára ní sáni mọ́nà wà 08023154496 08023154496 BP and blood sugar herbal mixture ọkọ̀ gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ tí ń bẹ nínú ara. BP and blood sugar herbal mixture àwọn ló jẹ́ pé tí èèyàn bá ní ìtọ̀ ṣúgà tàbí ní ẹ̀jẹ̀ ríru ẹ ṣá pè wọ́n tested okay ni wọ́n o kì í ṣe pé bóyá ọ̀rọ̀ àmúlùmálà ń táwọn bẹ́ẹ̀sì lé lórí gan tí wọ́n tó jẹ́ pé wọ́n dìdí lọ gbá rìsáàṣì ẹ̀ lókè òkun lé lórí gan ni wọ́n gbá tilẹ̀ yìí wọ́n tún gbà lókè òkun wọ́n ní sàtífíkẹ́ẹ̀tì fún ìwé ẹ̀rí tó yanrantí ó wà lọ́wọ́ wọn fún ẹ pè nọ́mbà wọn kẹ́sì bá wọn ná ẹ rí i pé ìdùnnú lẹ́bàá bọ̀ ń bẹ̀ àìsàn kò ní í ṣe ẹnìkọ̀ọ̀kan wa o lágbára lọ tó ò fẹ́ mi Fani Káyọ̀dé lẹ tó gbọ́ yìí o n tó tún sọ èmi mọ̀ pé kọ̀ọ̀kan ni wọ́n tún ń bá bọ̀ náà Yorùbá dẹ̀ sọ pé ìgò kan ṣó kì í fọ́ni lépo lẹ́ẹ̀mejì ó ti ṣe tàkọ́kọ́ ó ti mú jẹ ó dá mi lójú pé lẹ́ẹ̀kọ́ tún ní mú jẹ láéláé lóòótọ́ o n tó sọ tá a bá jókòó tá a gbọ́ dáadáa ẹ rí i pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n díẹ̀ ṣé Yorùbá nínú ọ̀rọ̀ àṣìírè ọlọ́gbọ́n ọgbọ́n díẹ̀ máa ń wà ńbẹ̀ nínú tó sọ ó fẹ́ súnmọ́ òdodo pé tí wọn ò bá ṣọ́ra bí wọ́n ti ṣe ń ṣe ọ̀rọ̀ yìí bíjọba ṣe ń ṣọ̀rọ̀ yìí ó lè má sí tó ń jẹ́ 2023 mọ́ ó lè má sí Nàìjíríà mọ́ ní 2023 ni wọ́n ṣe ń kìlọ̀ tá a bá dẹ̀ wo ohun tí Fẹ́mi Fani Káyọ̀dé sọ yìí
bàbá Adébóyè ló kọ́ sọ bẹ́ẹ̀, bóyá ọ̀sẹ̀ tó kọjá ni mo gbé wá tí bàbá náà ìjọ́ Sunday tó lọ yìí ni bàbá sọ tí mo sọ ní Monday mo rántí ọ̀rọ̀ tí mo fi ṣíde níjọ́ Monday ni bàbá Adébóyè náà ló sọ bẹ́ẹ̀ bí ìjọba ṣe ń bọ́rọ̀ yìí bọ̀ yìí tí wọ́n ń dẹ́yẹ sí Yíbò tí wọ́n ń dẹ́yẹ sí Yorùbá tó ń dẹ́yẹ sí Middle Belt tó sì ń kó Fúlàní mọ́ra àfèsí o àfèsí o àfèsí o ìtòhun náà sọ níbi tó sọ níbẹ̀ yẹn o ó ní mínì ṣùgbọ́n òun fúnra ẹ̀ ejò tí ò ṣe nù lẹ́nu nù báyìí nǹkan kan ṣẹlẹ̀ ní àìpẹ́ yìí tó bà mí nínú jẹ́ gan à ń gbìyànjú ká jẹ èkuru kó tán láwo ṣùgbọ́n àwọn kan tó sì ń gbọ́wọ́ ẹ̀ sáwo ọ̀rọ̀ Jámbélé àti sọ́sọ́sọ́ àti ní kó parí síbi tó parí sí gbogbo ọ̀nà ló ti gbà láti fi hàn gbogbo ayé pé òun ò mọ nǹkan kan nípa àwọn tí wọ́n wá bá olóyè Ìgbòho ó ṣẹ̀ṣẹ̀ tún wá lọ sí Ìgàngàn ó wá ń lọ dẹ àwọn ará Ìgàngàn sí Awíkonko lélẹ́yìí tó jẹ́ pé tí ò bá ṣọ́ra ìyẹn gan lè kó bá òun fúnra ẹ̀ nígun tó ń bá bọ̀ yìí ó ṣe ìbúra kan nílùú Ìgàngàn ìbúra ẹnìkan kọ́ ló wá dúró lé bóyá ni ò jẹ́ pé lónìí ni ṣùgbọ́n èní ni mo gbọ́ ọ̀rọ̀ yẹn jẹ́jẹ́ mọ̀ pé Jámbélé ó lọ fi ọlọ́pàá gbé Awíkonko èmi tí ẹ̀ sì ń sọ pé tó a sì ń tẹ bọ́tì yẹn kiri pé wọ́n tún ti gbé Awíkonko àṣé Jámbélé ló gbé ó lọ ti pé òun tó lóṣèlú fún ó lọ ti pé òun wà nípò àṣẹ ṣèjọba àwọn ló wà lóde lọ́wọ́lọ́wọ́ báyìí APC member ni ó sì ń sọ fún wa wípé òun fọwọ́ sí Yorùbá nation ó fọwọ́ sí Yorùbá nation ó dẹ̀ ń lọ fi agbófinró gbé kan nínú àwọn tí wọ́n sọ̀rọ̀ pa Yorùbá nation ṣé gbogbo ègún tó ń gbé fún rẹ̀ ṣé ẹ rò pé bóyá ègún denudenu ni ṣá ẹtún wò kan nínú ẹ̀ tí wọ́n sì ṣe nílùú Ìgàngàn àmọ́ n tó ṣe nílùú Ìgàngàn yìí ó jẹ́ nǹkan tí inú mi ò dùn sí rárá mi ò ní kélé pè má ṣe pé mi ò ní kélé gùn má gégùn àmọ́ kó o tún máa wá kó àwọn aráàlú Ìgàngàn mọ́ra kó o máa sọ wọ́n di ọ̀tá Awíkonko kì í ṣe n tó dáa arákùnrin yìí ní ẹbọ lẹ́rù ó ní ẹbọ lẹ́rù ó dá mi lójú pé nǹkan kan wà lórí ẹ̀mí ẹ̀ tó sì fẹ́ fàyọ̀ tá àti mọ̀ tó sì jẹ́ pé àwọn abẹnugan ilẹ̀ Yorùbá tí wọ́n bá mọ̀ kí wọ́n pè é kí wọ́n kọwọ́ ọmọ ẹ̀ báṣọ nítorí pé wà tó wù yìí kì í ṣe wà tó dáa mò ń bọ̀. ọmọ òwò rí náà ilẹ̀ bá dòrò mú wa lọ́dọ̀ yìí. ilẹ̀ kan gbọ́ o ọ̀gẹ̀rẹ̀ àwọn kan yẹrí. Ògún bọ̀bọ̀ lákàáyé. Ìfá ọkọ̀ ọgbọ́ olóko aṣọ ẹ̀dáyọ̀. Ṣẹ̀gbó ọgbọ́ apá alákò. Òrìṣà tí bológun lẹ́rù. Ọya kò gbọ́ òrìrì. Eégún kò gbọ́ àbàlá òkè. Orò kò gbọ́ ọmọ àgbà àlùgbè. Ọ̀sẹ̀ kò gbọ́ agídàmọ̀gún ṣẹrẹ́jọbí ẹ̀bùra tí gun lẹ́lẹ́sìn. Àwọn kan di pàpà. Wọ́n dẹrù tí èyí tèmi rù mí. Ẹ̀yin gbogbo ẹ̀yin nǹkan tó kójọ sílẹ̀ yìí ẹ̀yin nìkan láwo. Àtàwọn tó kúrọ́ mọ́ mi àtèmi ọ̀gbẹ̀rì ni wá. Abẹ́ kẹ́ fojú àṣebi hàn lára àwọn méjèèjì. Àṣẹ bẹ́ẹ̀ àṣẹ bẹ́ẹ̀. Wọ́n sọ ọ́ lákọ̀ọ́kọ́. Wọ́n ní amrọ̀bà ní mí. Tí n bá bá wọn ṣe rí. Nírọ̀tọ̀ pamọ́ mi yìí. Tí wọ́n ní mo láwọn tí mo kójọ táà fi ń dà lúrú yìí.
kó tó tójọ́ méje lónìí Ògún kò mú mi. tí ò bá rí bẹ́ẹ̀ Ògún kò bẹ̀rẹ̀ sí mú ọkọ̀ bẹ̀rẹ̀ sí. wọ́n ní kidnapper ni mí Awíkọ́nkọ́ ní kidnapper ni mí Awíkọ́nkọ́ ní kidnapper ni mí àwọn tí wọ́n ń jiyàn gbé gbowó tó bá rí bẹ́ẹ̀ lóòótọ́ kó tó tó jọ́ méje lónìí Ògún kò fẹ́ ìran mi yílẹ̀ bẹ́ẹ̀. tí ò bá rí bẹ́ẹ̀ Ògún lákà ayé ọ̀ṣìmọ́lẹ̀ wọ́n á fẹ̀jẹ̀ Awíkọ́nkọ́ yílẹ̀ bẹ́ẹ̀. àti àwọn tí wọ́n jọ di bàbá àtàwọn tí wọ́n jọ lọ sọ̀rọ̀ àwọn tí wọ́n jọ di bàbá ọ̀rọ̀ àwọn kan dìde lórí ọ̀rọ̀ òṣèlú wọ́n ní ìlú ṣe lè dìde pé èmi ní ìtúnṣe alága àwọn náà fẹ́ ṣe àwọn kan kóra wọn jọ wọ́n ní àwọn fẹ́ máa forúkọ ilẹ̀ Igboho lásán fún wọn pé ẹ má fi orúkọ ilẹ̀ Igboho nínú àkáǹtì mi ẹ máa lo àkáǹtì tí ìlú ń lò tẹ́lẹ̀ èèyàn la fi ṣẹ̀ wọ́n. akọ̀wé àgbẹ̀ adé agbo Táíwò ó ní àtìgbà tí Ìgbòho ti wá báyìí gbogbo ṣájà ń bè tó ń ṣe kó wọ́n sọ pé ẹnìkan ṣá ẹnìkan àgbẹ̀jẹ ẹnìkan jẹ kó kí ní kan ṣe ìyẹn ò sí mọ́ ó jẹ́ ìkara fóun tiẹ̀ wọ́n wá lọ́ọ́ di papọ̀ àti dìran ọmọ Ọládòkun wọ́n lọ́ọ́ di ẹrù tí èyí ṣe mi rù mí kò sẹ́ni tó gbà ń bí o kì í kú bí ayá tí kú tòun tó gbóró kí n kú bí àgbo tí kú tòun ti rọrùn lọ́rùn ìpakúpa báyìí ni ọkọ̀ máa pa ọkọ̀ lójú ọ̀nà tí ò bá rí bẹ́ẹ̀ láti òní lọ gbogbo àwọn tó dúró tó láwọn bàbá ló kọjá yìí kí wọ́n kú bí ajá tí kú kí wọ́n kú bí àgbo tí kú tòun ti rọrùn lọ́rùn ìpakúpa báyìí lọkọ̀ ọkọ̀ lójú ọ̀nà gbogbo eléyìí tó kù lọ́kàn wọn tó fẹ́ máa lọ wípé mi ti bá ti búra àwọn máa lọ bẹ èṣù lọ́wọ́ ẹ̀tì mi tó bá láwọn bẹ èṣù lọ́wọ́ ẹ̀tì mi bí adìẹ bá gé orí àbá yóò pàwùdà bí eégún bá tẹ̀lé bàṣọ yóò pàwùdà bí akèrègbè bá tẹ̀lé inú bomi òlòlò ọgbọ̀n fún ẹ̀ asẹ́ mọ́mi ó pọ̀ ìgèrè mọ́mi ó jò ó èsúrú gbó ekulu ọ̀dà iná ọmọ ọba lẹ̀ bú yàrìyàrì adíá fún èmi adétúndé àdí ọmọ aníjò lè kan náà gbogbo ọ̀nà tí wọ́n bá gbà lọ́nà àrọ́ndà níwájú ẹ̀yìn alálẹ̀ ẹ má gbà á o. tí n bá wá padà lẹ́yìn tèmi náà lọ gbọ̀nà àrọ́ndà níwájú àyẹn alálẹ̀ ẹ má gbà á o. ìdájọ́ òdodo ni kẹ́ ẹ ṣe o ìdájọ́ òdodo ni kẹ́ ẹ ṣe o. ìyáṣe ọgbọ́n o àkómarè lórí ọ̀wọ́n ọgbọ́n o adébó àṣàkẹ́ ọgbọ́n o gbogbo ohun tí mo wí lónìí kárọ̀ ọ̀rọ̀ mọ́. ẹ jẹ́ wọ́n fẹ́nu ọ̀dà tí mo gbọ́. ilẹ̀kẹ̀ pọ̀ ń gbó kí ṣọ̀gbó tó yan kele láàyò ọ̀pọ̀ igi ní bẹ ní gbóká tó fi gé ọmọ gbẹ́gbẹ̀dù ilé ìwé Calvary tí ń bẹ ní arépo ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta mọ́gbà kákọ́ ọmọ ní ìmọ̀ ẹ̀kọ́ ìwé tó yanrantí tí ò lábùlà àní tẹ̀gàn ní ẹ̀ ilé ìwé Calvary ní ẹjẹ́ àgbé fún o yàrá ìkówé sí tó kún fọ́fọ́ fún ojúlówó ìwé yàrá àṣedọ́rawò tó ní àwọn irinṣẹ́ ìgbàlódé tí ìmọ̀ ìjìnlẹ̀ bíbá yàrá ìkàwé tí ń pe ọmọ wá kàmí dánwò ń lóbi ìyá ọ̀kẹ́rẹ́ àyè ìgbaniwọlé ń bẹ sí àwọn yàrá ìkàwé bíi ìwé ń derí àbá òṣòfò nursery primary girama kékeré tòun girama àgbà ìjọba lù ló ń tẹ̀ gbà Calvary Group of Schools ń bẹ ní 125 Calvary Avenue Pipeline Àrèpò ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ìpínlẹ̀ Ògùn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọn rèé o @School Calvary tàbí ìkànnì tọrọ yín léka wọn www.calvarygroupofschools.com ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ kàn sí rèé 08164335641 tàbí 07039884475 Calvary Group of Schools, trust in God. ṣé ẹ ti gbọ́ jámbélé báyìí
kí leléyìí fi yàtọ̀ sí olóyè Gani Adams? Kí ni yàtọ̀? Kí ló fi yàtọ̀ sí àwọn ọmọ ẹ̀yìn Gani Adams tí wọ́n ṣépè fún Dara àti presenters ilẹ̀ Yorùbá? Gbogbo orúwà jágbajàgba báyìí kò yẹ kó máa tún bá lọ́wọ́ wa mọ́, àti pé láti lẹ̀ náà láti lẹ̀ ló ti jẹ́ pé èmi ò fẹ́ fi bẹ́ẹ̀ faramọ́ gbogbo jíjọṣepọ̀ olóyè Ìgbòho pẹ̀lú Jábélé yìí, torí mi ò rí bí gbé sí. Báwo lèèyàn kan ṣe máa jẹ́ olóṣèlú tọkàntọkàn tí kìí ṣe ọmọ ẹgbẹ́ lásán tó tún jẹ́ nínú àwọn olóyè nílùú? Presently òun ni chairman gbogbo APC ní Ìbàràpá South. Kírú ẹni yẹn wá sọ pé òun bólóyè Ìgbòho ṣe eré kílajá ń bẹ́kùn ṣe. Káti ẹ̀ lọ́rẹ̀ẹ́ ni wọ́n tẹ́lẹ̀. Nígbà tó lóyè Ìgbòho ti bẹ̀rẹ̀ mission tó bẹ̀rẹ̀ yìí, ó yẹ kó yẹ̀bá pátápátá fọmọkùnrin ni. Àwọn ọ̀wà báyìí ìwà òṣì, ìwà àtijú ni, ìwà tinilójú. Lẹ́yìn tó ti sọ àwọn ará Ìgàngán tó ti sí ọsọ wọn nísìn di ọ̀tá Awíkonko tán, ó ṣẹ̀ tún wá padà ló tún wá lọ lo agbára lọ́wọ́ agbára, ó lọ arrest ẹ̀. Ọlọ́dẹ̀ ṣeun, wọ́n ti release Awíkonko, àdúpẹ́ fọ́lọ́run pé wọ́n ti release ẹ̀. Òun lọ́wọ́ agbára ni, ó dẹ̀ bọ́ lọ́hùn bẹ̀. Ṣé kí wọ́n tún gbé yẹn náà ti sátìmọ́lé ló fẹ́ ni? Ẹni tá ti fẹ́ sunjẹ tẹ́lẹ̀ tó fi kú para, wọn ò ní sọ pé òun ló arrest ẹ̀ mọ́. Kí DSS ti bá gbà lọ́wọ́ sí pẹ́rẹ́, ọ̀rọ̀ Awíkonko tó dàbújá nìyà ní rírú ẹ̀ lágbára Ọlọ́run. Kí ló dé? Adẹ̀jọ́ sọ Yorùbá kan náà, àjọ pera wa lọ́mọ Yorùbá. Ó dẹ̀ búra èké káàkiri lójú gbogbo wa. A ní ẹni tó bá mọ̀ kí wọ́n pè kí wọ́n bá sọ̀rọ̀. Irú àwọn ọ̀wà jágbajàgba báyìí à nídìí ẹlẹ́ Yorùbá. Tó bá jẹ́ lódodo la fẹ́ dé sébùté ayọ̀. Èmi ti sọ pé mi ní bá wọn sọ̀rọ̀ ẹ̀mọ́ rárá, torí mi ìfẹ́ fi bẹ́ẹ̀ ní interest inú ẹ̀rọ ẹ̀mọ́. Àmọ́ àwọn ọ̀wà òṣì báyìí kò yẹ kí wọ́n máa bá lọ́wọ́ Yorùbá kankan. Àwọn bàbá Afẹ́nifẹ́re èmi á máa kàn mẹ́nu bọ̀rọ̀ wọn torí pé wọ́n sọ fún wa nísìn, wọ́n dẹ̀ wúwa ẹ̀ wípé àwọn wà lẹ́yìn olóyè Ìgbòho, torí pé táwọn fẹ́ ìjọba ò ṣe. Ṣẹ́dẹ̀ mọ̀ pé ń tá mọ̀ jẹ tí ò bá sí mọ́, in tó dẹ̀kù náà lájẹ. Òun náà bí ọ̀rọ̀ tí àwọn Afẹ́nifẹ́re ṣe rí nìyẹn. Èyí tí wọ́n mọ̀ jẹ ìjọba kọ̀ kò gbélẹ̀ fún wọn. Kí náà mọ̀ jẹ restructuring. Ìjọba kọ̀ ó lóun ò ṣe restructuring tóun. Ọwá òpin bó kọ̀rọ̀ kí kú má jẹ sìsì kó kúkú fi ṣàwàdànù. Ó kú dáa ká kú tẹ̀lé ọmọ wa. Kájọ máa bèèrè fún Yorùbá nation. Tẹ́ẹ̀bà ti ṣe restructuring. Wọ́n ṣe meeting lánàá, wọ́n pàdé. Wọ́n tún sì sọ ń bẹ̀ ní meeting wọn wípé àwọn support olóyè Ìgbòho fún tó ń ṣe yìí. Pélẹ̀ Yorùbá ní táwọn béèrè ní kíjọba fún àwọn. Àmọ́ tó dá èmi lójú pàápàá ni pé kò sí láyé bí ẹdìyẹ ṣe lè sọ pé òun gbọ́n tó, aago ló máa dé gbẹ̀yìn. Kò sí bẹ́ẹ̀dìyẹ kan ṣe lè sọ pé òun gbọ́n tó, aago ni ó dé gbẹ̀yìn. In tí gbogbo ọmọ Yorùbá fẹ́ pátápátá níjọba tó wà lóde yìí sì máa ṣe. In tá a la fẹ́ ló máa padà ṣẹ. Nítorí pé Yorùbá kan sọ pé ohun Ọlọ́run òun náà lohun èèyàn. Bó tiẹ̀ tí kò jẹ́ pé èmi ò rí kàmbí kankan pé ohun Ọlọ́run lohun èèyàn. Àmọ́ tí Yorùbá máa ń sọ nìyí. Bákan náà ni pé gbogbo tí ìlú bá fẹnu sí, Ọlọ́run máa ń sọ òfin báríkà sí. N tó bá ń wọn aráàlú táráàlú bá fẹnu sí báyìí, mo ti rí láìmọye gbà pé Ọlọ́run máa ń sọ òfin báríkà sí. Pàápàá jùlọ tó bá jẹ́ lọ́nà àbòsí, tó jẹ́ pé nínú àbòsí tí wọ́n ṣe fún àwọn ẹni yẹn ni wọ́n fi ń béèrè solution. Ọlọ́run máa ń sọ fún wọn ní tó bá ń béèrè, torí pé Ọlọ́run fún rẹ̀ sọ pé òun ò sí lẹ́yìn alábòsí. Tó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá yìí, àbòsí tó fojú hàn ni. Fúlàní ṣe ti wọn, oníkálukú ṣe ti ẹ̀. Gúnmí sọ̀sọ̀kúsọ lọ́tún lósì, ẹ̀dẹ̀ fílẹ̀ ẹ̀ wò.
Fúlàní ń gbé àwọn èèyàn pa, wọ́n ń béèrè ransom, ẹ fi wọ́n lẹ̀ ń wò wọ́n. Àwọn tí wọ́n wá ń sọ̀rọ̀ pé Fúlàní má pa àwọn mọ́ lẹ wá ń gbé. Ẹ̀sọ̀ Fúlàní, ẹ̀sọ̀ Igbo, ẹ̀sọ̀ wọn di terrorist, ẹ̀sọ̀ Yorùbá, ẹ̀sọ̀ wọn di terrorist. Mẹ́ta náà dẹ̀ la mọ̀ Nàìjíríà sí, Igbo, Yorùbá àti àtàwùsá. Ṣùgbọ́n gbogbo táwọn àrèwá yìí ṣe ẹ̀yẹ́ dá ẹ fi wọ́n lẹ̀ àhàhà. Ó ti fojú hàn náà. Ó ti fojú hàn pé ìjọba yìí ìjọba onípaṣíà ni. Kódà àwọn Haúsá gangan tí wọn kì í ṣe Fúlàní, àwọn gan against wọn tó ń ṣe yìí. Torí pé ìyà ń jẹ àwọn náà, ìyà ń jẹ àwọn Haúsá náà. Bẹ̀tìjọba tó wà lóde ìkan fojú fòdá torí pé òun jẹ́ Fúlàní, àwọn ọ̀ràn ẹ̀dẹ̀ ni wọ́n ń ṣe tó ń ṣe, tó wọn kí ẹ̀, wọn rẹ́dì láti sọ̀rọ̀. Kódà nígbà tí gbogbo ayé ń pèpè, ẹ pé àwọn arábì ní Boko Haram, ẹ pé wọ́n terrorist, ká lè mọ̀ bá ṣe máa deal pẹ̀lú wọn, ìjọba kọ̀ o. Kódà kí ní kan ṣẹlẹ̀ sí Malami tí ò tí ì yé mi. Ó dà pé Malami ni Minister for Overall Ministry nísìn, torí kò yé mi. Wọ́n fèèyàn jẹ lèmọ́mù, òun kẹrin ló ń ṣèṣe Sẹ́ríkì. Tó bá sọ̀rọ̀ justice, ẹ bá Malami ń bẹ̀. Tó bá sọ̀rọ̀ security, as if òun ni chief defence officer, ẹ bá Malami ń bẹ̀. Tó bá sọ̀rọ̀ finance, Malami kan ṣo iná ni ó dáhùn. Ṣóhun ni spokesman Mr. President ni àbí báwo tí ẹ̀ ṣe jẹ́, kò yé mi. Jọ́ọ̀jì ni ẹ́, adájọ́ ni ẹ́, kò sí tó kọ́ ẹ pẹ̀lú ètò ààbò, kò sí tó kọ́ ẹ pẹ̀lú ẹni. Òun náà ló ń jáde ló wá sọ̀rọ̀ ó possible káwọn ṣe foríjì Igboho. Ṣóhun ni Igboho ṣẹ̀ ni? Ṣóhun ni Nnamdi Kanu ṣẹ̀ ni? Ṣé bí tiẹ̀ ní kán gbẹ́jọ́ déwájú ẹ̀ kò dáa? Tó wá jẹ́ pé òun gbogbo àwọn yẹn ń pàṣẹ, wọ́n fi wọ́n lẹ̀, wọn ò rí nǹkan kan ṣe sí wọn. Ẹ wo ìdájọ́ tí wọ́n ṣe fún Maina ní kóòtù. Maina rẹ́rìn lọ ni, ó rẹ́rìn kó kóòtù ni. Toró ti mọ̀ pé ìdájọ́ tí wọ́n dá yẹn ẹkàn fetí gbọ́ ni, òun ò ní ṣẹ̀wọ̀n kankan. Ni wọ́n ṣe fẹ́ gbélẹ̀ fáwọn ọ̀gá ẹlẹ́wọ̀n. Wọ́n mọ̀ pé tó bá ní kán gbé lọ sí correctional home, tá a mọ̀ sí prison yard, wọ́n mọ̀ pé tó bá gbé lọ bẹ̀ kò sí báwọn ṣe lè ṣe gbádùn fún bẹ̀. Bẹ̀ tó bá wà ní DSS custody, kódà inú AC ni wọ́n máa fi sí. Ẹ̀kàn máa fetí gbọ́ ni pé wọ́n ti jẹ́lì Malami fọ́dún 8. Tó bá máa fi ṣetán ọdún 8 yẹn, tẹ́ẹ̀bà ṣọ́ra gan nú ẹ̀ pàápàá máa lọ lóyìnbó a máa dé tó bá jọba DSS ló wà. Ni wọ́n ṣe fẹ́ gbé lẹ̀ pé kó máa lọ sọ́gbà ẹ̀wọ̀n. Èmi ò gbọ́ rí pé kóòtù dájọ́ fún yàn pé kéèyàn lọ ṣẹ̀wọ̀n, DSS wá fẹ́ kó máa ṣẹ̀wọ̀n yẹn nínú custody àkóṣẹ́lẹ̀ rí nínú òfin. Irọ́, correctional home náà máa gbé lọ no matter ipò tó ń kò jẹ́. Àwọn fi ọwọ́ ra àwọn yẹn lórí, wọ́n fọwọ́ ra wọn lórí, ṣùgbọ́n fìyà jẹ Yorùbá, wọ́n fìyà jẹ Igbo. Ó ti fojú hàn o, ẹ̀kọ́ ti fojú mú wọn pé yes, pàṣíà ni wọ́n ń ṣe. Àwọn bàbá yẹn kóra jọ lánàá, wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Àwọn Afẹ́nifẹ́re, Afẹ́ Akọ̀, àwọn náà sì ló lórí ilẹ̀ Yorùbá. Torí ẹgbẹ́ àjọ gbogbo lórí ilẹ̀ Yorùbá ni látàyè ipa Abraham Adésànyà. A ní choice. In tí wọ́n sọ, àbọ̀ tí wọ́n bá bọ̀ bẹ́ẹ̀, òun rí mò ń bọ̀. Òfin dáwọ́ lọ́wọ́ Sàúdánà àti gbèsè ẹ̀tọ́ gbòmìnira tó jẹ́ pé oníkálukú á máa ṣèjọba ẹ̀ kéde bí èlò àti àdáṣà ẹ̀ ìyẹn lọ fi papọ̀. Ìjọba tó wà lẹ́yìn òfin táwọn sọ́jà ṣe lẹ́gbàá tó fi agbára gbàjọba ní 1966 òlọ́fà ẹ lọ́wọ́jú ni o. Ẹlẹ́sẹ̀ ìní o, ìbẹ̀rù ti bẹ̀rẹ̀. Gbogbo ọ̀rọ̀ pé à ń pín owó ẹgbẹ́ ní allocation ṣe é pé ní source of process. Gbogbo ẹgbẹ́ ìdáwó náà ti gbà láti 1954 tó lè ti wà ní constitution. Ìyẹn ló ti jáde nínú báàjì ẹ̀ mọ̀. Àwọn tó bèrè kìí jẹ́ ìsọ̀tọ́ ní ara ẹ̀ ní. Gbogbo ẹ̀ ló ti wà ní ẹ̀. Gbogbo oníkàlùkù ni ẹ máa pín owó, ó wà bẹ́ẹ̀.
àwọn sọ́jà tó jẹ́ pé ìgbàlẹ̀ ni wọ́n àwọn Fúlàní náà yí òfin yẹn padà tó jẹ́ pé ẹni dá tọrọ á máa kó jílè kọ ẹni dá kọ̀ọ̀kan á fi tọrọ ní lọ́wọ́ ìyẹn ni òfin dẹ́ ló yó kì í ṣe òfin dá àjọ jókòó sọ o wọ́n dẹ̀ ní sọ́ọ̀tù ní wọ́n pé kó dáhùn pé àwọn Fúlàní tó jẹ́ ìtọ́jú káàkiri Buhari ló mẹ́kọ̀ àwọn Fúlàní wá jọba lórílẹ̀ Nàìjíríà ó dẹ̀ gbogbo ń ṣe ní àwọn jẹ́ ìpè ní darandaran yẹn wọ́n bọ̀ mọ̀ ń dá àwọn sọ́dọ̀ wa ìyẹn náà ṣe pa àwọn tó ń jólé àwọn Fúlàní tó dáràn tó bí àwọn dá gbọ́njúbọ́ wọ́n pààyàn wọ́n fi bábá ìyàwó wa sùn wọ́n gbé wa pamọ́ kọ́ńtò lọ́mọ́ wa gbogbo yẹn ló wà níjọ alẹ́ dáadáa ẹ jẹ́ ká padà síbi àárọ̀ òfin tipátipá tẹ ìpele àlórí òun ló ń fà á ẹ bá ti ṣáájú kẹ ti sẹ́yìn ọ̀rọ̀ òfin tẹ fi ń lò wá òun ní jọgbọn tẹ ẹ bá ti kó yẹ tó tẹ ẹ bá ṣe yẹ gómìnà tó ń pín ayọ̀ lọ́dọ̀ wa gómìnà pẹ̀lúpẹ̀lú ni kò lágbára àwọn sọ́jà àwọn ọlọ́pàá tó wà bẹ́ẹ̀ tẹ bá wà àdúgbò yìí àti sọ́jà tó wà ládùúgbò yìí ọmọ òní mélòó àmì lẹ́yìn ìṣèjà àwọn ọ̀pọ̀ lọ́jọ́ mẹ́ta yìí ló máa ń gbé kọmíṣánná pólísì wà ládùúgbò ẹ̀ wọ́n gbé Buhari wá wọ́n gbé Abdulsalam wá wọ́n gbé Abdulsalam wá wọ́n gbé Rasheed wá ṣe lọ́mọ bá bẹ̀rẹ̀ gómìnà tó wà ládùúgbò ẹ̀ kò láyè lórí àwọn ọlọ́pàá ọlọ́pàá sáàgbẹ̀ sádùúgbò ẹ̀ olómàmọ́ ibi tí àwọn ìjọba wà èèyàn lè jókòó yí pé ìbò ẹ sí Àbújá kó tó máa ṣọlẹ̀ ní Abẹ́òkúta kó jókòó sí Àbújá kó lójú wa tó Ìlàjẹ yẹn là ń sọ ìyẹn ní gbogbo àwọn tá a máa bẹ̀rẹ̀ sọ́jọ́ ìgbé kó ní lè ṣe bẹ́ẹ̀ tá a bá ní sọ́jọ́ àwọn ọlọ́pàá wa ọ̀rọ̀ wa ló máa wà bẹ́ẹ̀ àwọn sọ́jà wa ibi sọ́jà tó máa wà ní federal àwọn tó máa wà ní níjọ́ wa ọmọ ọbẹ̀ ni wọ́n ní gbé kébé wá sí Abẹ́òkúta ò ní lọ sí Sókótó àwọn ọmọ àdúgbò bẹ̀ tó ọmọ àdúgbò bẹ̀ ló máa wà bẹ́ẹ̀ ọmọ àdúgbò wa ò lè gbé bọ́jẹ̀ lé àgbẹ̀sùn wa tó bọ́ wà lọ́yọ̀ ọlọ́yọ̀ ló máa wà bẹ́ẹ̀ kó tá a jà nílé lọ́rọ̀ yìí gbogbo ọmọ tó ń gbé kó kọjá yẹn wọ́n kọ́ sí àlàyé tó ti jẹ́ pé àwọn tó tú àjà ìlú wà jókòó tì wọ́n dẹ̀ lè pa wá tó ṣe wáyé ọ̀nà àtijọ́ káwọn Fúlàní wọ́n pọ̀ jù lọ́dọ̀ wa lọ́wọ́ gbogbo Fúlàní tó wá láti ọ̀nà òkè ọ̀yà tó wá láti ọ̀nà ìyá ìgbà tó ń pa Fúlàní ló pa wá lóde ó sì ṣe Fúlàní ẹgbẹ̀rún ó láwọn tó wá láti ọ̀dọ̀ Libya kò lè tó bá jẹ́ bẹ́ẹ̀ ni kí náà ṣe wò lù ìwọ ló lu òfin security lọ́wọ́ ìwọ ló wà ní custom ìwọ ló wà ní immigration kí làwọn àgbègbè ṣe wò lù tó mọ̀ tó bá dẹ̀ wò lù tó ń ṣe níbi fún àwọn ìyẹn lórí kó má mọ̀ ṣé máa wọ wọ́n ti tọ́ àjẹ ìjọba nìyí gbọ́dọ̀ àmúyọ̀ tó ní ẹ̀yìn ẹ̀rọ apáwá ìyàwó lè jẹ́ ìyàwó nínú ẹ̀rọ ti wá ó ń bẹ láti sí ipò láti máa mú kálejò máa dà wá láàmú Buhari ni sí ọmọ náìjí láti protect wa ó dà lọ́lẹ̀ káwọn tó máa pa á máa wọlé tó bá jẹ wọlé tó bá wọ ọlọ́pàá onílẹ̀ bá lò é gómìnà bẹ́ẹ̀ lọ bàbá wà àwọn tó ń pa mí gbogbo ọlọ́pàá ni ìrọ̀bá aládùúgbò ìṣọ̀ rẹ̀ àwọn agbẹnusọ Adésínà ṣe ní ẹ dájú gbàgbà kò mọ̀ bọ́ máa padà sílẹ̀ Yorùbá ó dájú gbàgbà ó dà ó parí ni ẹ bẹ̀rẹ̀ kọ́ parí ẹbí ẹfilẹ̀ ẹbí ilẹ̀ ilẹ̀
ṣe gbọ́ wọ́n ní gbogbo tó gbé ẹgbẹ́ sílẹ̀ ṣé bàbá kọ́ pa yìí irú ìjọba tàbí kó wà nọ nìyẹn ìhòòhò tó yẹ máa jẹ ìjẹ̀kọ́ yóò ẹ̀rọ gbogbo tó wà lẹ́gbẹ̀ẹ́ ibi tó gbé parí sí nìyẹn wọ́n parí sí ibi pé àlàyé tí wà á ti di pé bàbá yìí kọ́ á ti ṣèjọba kò tiẹ̀ yé ó ṣe ìlú sọ́jà lù kò dẹ̀ sí kò tó bẹ̀ ní wípé wọ́n fẹ́ sọ ilẹ̀ Nàìjíríà ilẹ̀ àwọn òṣèlú wọ́n fẹ́ sọ Nàìjíríà ìpè káwọn Fúlàní kújà ọ̀nà máa jọba níwájú ìyẹn ló ṣe jẹ́ pé kí àwọn Fúlàní òkèèrè wọ́n máa wọlé wá àwọn náà ti gbalẹ̀ Nàìjíríà tán yẹn àwọn oníkó àṣẹ kí gbèsè pé àwọn Fúlàní wọlé o kò sọ̀rọ̀ kọjá ìjà fún nìyẹn ìyẹn mo jẹ́ sọ pé àti PDP àti APC ọ̀rọ̀ ìṣòro ìṣòro báyìí ọ̀rọ̀ òmìnira wa ni ìyẹn lè ní jẹ́ jẹ́nu mọ́ pé káàkiri ìṣòjọ́rì láti sọ̀rọ̀ pẹ́jẹ́sì lábá tó òfin wa jẹ́ kó ká àwọn tó gbé wà anybody ló lè jẹ́ president ṣùgbọ́n káńkọ́ fún wa jẹ́ pé ẹ̀yà kan ló máa mẹ́gbẹ́ dání téèyàn bá ṣe tó máa ní tó bá wù bó jẹ́ àbúrò ẹ̀ ló ṣe àmẹ́gbẹ́ dání bó jẹ́ ìdí ẹ̀yà ló ṣe ẹ̀dá àwọn ti ṣe gbàgbàgbà láwọn tó dá ṣẹ̀ṣẹ̀ tó bá ní káwọn jẹ wọ́n ló jàkújọba gbogbo òfin ìtẹ̀mọ́lẹ̀ ọ̀rọ̀ náà bí bẹ́ẹ̀ lọ yẹ mo lè sọ fún gbàdí máa parí ẹsẹ̀ rántí pé bàbá parí ogún ìjọsí yàwá ní kí Nàìjíríà wá ìṣèjà kan lọ ìyẹn ni wọ́n fi bèrè nípa ní pé ṣé ètò kí Nàìjíríà wọ̀ ni ṣé kí Fúlàní lè jọba lórí àwọn yòókù ni ó dẹ̀ bèrè lọ Ọbásanjọ́ olówó àná ìkọ̀rí yìí mú bìlíbà Nàìjíríà yóò negotiate ṣé ètò sọ yìí jẹ́ pé kí àwọn Yorùbá lè dẹrú àwọn Fúlàní ló ṣe sọ bẹ́ẹ̀ kó dáhùn wọ́n dẹ̀ bèrè lọ́wọ́ Sultan àti Abdulsalam àti kókà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ní peace committee ṣé àlàáfíà lè wà tí ẹ̀jẹ̀ bá wà tọ́jú náà wá sí ọ̀dọ̀wọ̀ yìí o. èrò tó ń lọ sókè òkun ẹ̀yìn dà. ságbàsúlà àti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. ọpẹ́ o. ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Force Excellent Able Travels and Tours Limited wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. Force Excellent Able Travels and Tours Limited àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. ẹ lè pe 09055052472. ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639174163 wọ́n wà ní nọ́mbà 45 Shokenway Òkè Ìjẹun Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. Force Excellent Able Travels and Tours Limited. ìrìn àjò dìrọ̀. tó àwọn bàbá Afẹ́nifẹ́re ohun tí wọ́n sọ òun náà ni gbogbo wa ti gbọ́ yìí. Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run á dẹ̀ ṣe dáadáa fún wa. tó tí mo ṣàfẹ́ kí gbogbo wa mọ̀ sọ́kàn ni pé olóyè Sunday Igboho àyà gbọ́n, Ògúngbè náà gbọ́n, àyà ń tiro, Ògúngbè ń bẹ̀rẹ̀. Ìjọba mọ̀ ohun tí wọ́n ń ṣe dáadáa, wọ́n dẹ̀hùn náà dẹ̀ mọ̀, torí pé bí 2020 gbogbo ìtànsán ìyàwó máa dialogue máa bí 2023 wọ́n ṣe máa ṣe òní tí wọ́n ṣe. Kò sí reason míì
tó fi fẹ́ dialogue tó fẹ́ ṣe kí 2023 bá máa bọ̀ ni torọ́ ti mọ̀ pé bó ṣe ń bọ̀ yìí ó súnmọ́ kí ilẹ̀ Yíbò àti ilẹ̀ Yorùbá káwọn má rí nǹkankan ṣe ń bẹ̀ pàápàá jùlọ ilẹ̀ Yorùbá ilẹ̀ Yíbò sọ́pọ̀tì ìjọba tó wà lóde ní 2019 wọ́n sì jáwé olúborí nítorí pé ilẹ̀ Yorùbá ó lọ́wọ́ sí ni àmọ́ nísìn bọ́n ṣe ń bọ́rọ̀ ìbọ̀ wọ́n ti rí pé ilẹ̀ Yorùbá máa káwọ́ kò ilẹ̀ Yorùbá ò ní dá sí tí ilẹ̀ Yorùbá ò bá dẹ̀ dá sí kí ló kù kọ́ máa dá nìkan jọba jẹ president wọn lọ́hùn ló kù ọ̀nà àti gbé Yorùbá mọ́ra onílé tí wọ́n ń tọ̀ yìí èmi tó sì máa pe àwọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n nílẹ̀ Yorùbá àtàwọn lókọ ẹ jẹ́ ká lajú wálẹ̀ o tó lóyìnbó pè ní shine your eyes ká wo ẹ̀yìn wò ọ̀nà táwọn ẹni ìfẹ́ gbà kí wọ́n má lọ gbọ̀nà ẹ̀yìn kọ́ má fọ̀bẹ ẹ̀yìn jẹ wá níṣu tọ́ bá láwọn ṣetán láti bá wa sọ̀rọ̀ tùbínùbí kí ló dé mo máa ń sọ gbogbo ìgbà pé ewúrẹ́ kò lóhun ò bá gùtàn ṣe àgùtàn ló ń sọ pọ́mọ yìí pé ìyá tòun ò bí dúdú ìbájọ́ ṣe Nàìjíríà bọ̀ tẹ́lẹ̀ náà ni tíjọba tó wà lóde ìbá sọ pé ó dá àwọn òní mú yín lẹ́rú mọ́ àwọn ṣetán láti ṣe ń tẹ́ ẹ fẹ́ fún yín kí lẹ fẹ́ tá a dẹ̀ sọ fún wọn pé ẹ jẹ́ kọ́ lọ́múdọ́mú yẹ gbè gbogbo wa tá a bá ń palẹ̀ Yorùbá ẹjọ́ máa dó lẹ̀ Yorùbá kì í ṣe pé ilẹ̀ máa wá yọ ohun tó wù yín fún wa àwa ni ká máa yọ ohun tó bá wù wá fún yín níjọba federal a fẹ́ Yorùbá state wa a fẹ́ kí Yorùbá wa dá dúró tó bá ti lè gbà bẹ́ẹ̀ kí ló dé ká máa bẹ̀rẹ̀ àníyàn bọ̀ àmọ́ tó bá ti sọ pé rárá Yorùbá ò ṣẹrú mọ́ o Yorùbá ò ní dọ̀bálẹ̀ fẹ́nikẹ́ni àwọn tí wọ́n bá dẹ̀ fẹ́ talẹ̀ Yorùbá ẹ jẹ́ ká mọ̀ ẹ jẹ́ kó yé wọn pé Yorùbá ti gbọ́n ojú ti là ayé ìgbà kan ní gbogbo èyí tí wọ́n ṣe tán ṣe gbé yẹn nísìn Yorùbá ojú wa ti là o enough is enough tí nǹkan bá tó mọ ohun tó mọ ni o Yorùbá sì sọ pé má fòkó mi dáná wọ́n níjọ́ kan ṣo báyìí náà là ń ṣòfin ẹ̀ òun náà ni wọ́n ti ṣòfin ẹ̀ yìí gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o tẹ́ ẹ̀ tún tẹ́jú yín lẹ̀bẹ̀lẹ̀jẹ́ tẹ́ ẹ̀ bá wa wo tèmi mò ń padà bọ̀. ilẹ̀kẹ̀ pọ̀ ń gbó kí ṣọ̀gbó tó yan kele láàyò ọ̀pọ̀ igi ní bẹ ní gbóká tó fi gé ọmọ gbẹ́gbẹ̀dù ilé ìwé Calvary tí ń bẹ ní arepo ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta mọ́gbà kákọ́ ọmọ ní ìmọ̀ ẹ̀kọ́ ìwé tó yanrantí tí ò lábùlà àní tẹ̀gàn ní ẹ̀ ilé ìwé Calvary ní ẹjẹ́ àgbé fún o yàrá ìkówé sí tó kún fọ́fọ́ fún ojúlówó ìwé yàrá àṣedọ́rawò tó ní àwọn irinṣẹ́ ìgbàlódé tí ìmọ̀ ìjìnlẹ̀ bíbá yàrá ìkàwé tí ń pe ọmọ wá kàmí dánwò ń lóbi ìyá ọ̀kẹ́rẹ́ àyè ìgbaniwọlé ń bẹ sí àwọn yàrá ìkàwé bíi ìwé ń derí àbá òṣòfò nursery primary girama kékeré tòun girama àgbà ìjọba lù ló ń tẹ̀ gbà Calvary Group of Schools ń bẹ ní 125 Calvary Avenue Pipeline Arepo ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ìpínlẹ̀ Ògùn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọn rèé o @School Calvary tàbí ìkànnì tọrọ yín léka wọn www.calvarygroupofschools.com ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ kàn sí rèé 08164335641 tàbí 07039884475 Calvary Group of Schools, trust in God. tó lórí ọ̀rọ̀ àwọn tí à ń dáwó fún lórí ọ̀rọ̀ NGO wa tó ń fàsìkò yìí rọ gbogbo yín gbogbo ẹni tó bá sì fẹ́ bá wa dá sí lẹ́tà pọ̀ lọ́wọ́ mi bíbá ṣùgbọ́n mi ò ṣetán láti tún máa wá bẹ̀bẹ̀ fẹ́nikẹ́ni àmọ́ tí màá rọ̀ yín ni pé ẹnìkan tí ẹ̀ ń bèèrè fídíò bàbá tí mo sọ pé ó lọ pokùnso ó ń gbénu mọ́tò lágbára ọlọ́run mo promise yín ní ọ̀la ọ̀sẹ̀ yìí pẹ̀lú ògo ọlọ́run á gbé fídíò bàbá yẹn wá yẹn náà ó rí irọ́ tí mò ń pa ń bẹ̀ lágbára ọlọ́run ọba bákan náà ni pé lágbára ọlọ́run ìyá Maria mo máa ní kó dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátá tó bá dá sọ̀rọ̀ ẹ̀ nítorí pé mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí lágbára ọlọ́run ìdùnnú ti dé bá mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí àgbéyẹ̀ náà wà tí gbogbo yóò wò ó ẹ ṣáṣe sùúrù lágbára náà ọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ rí wò tí ó dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá bíṣọ̀bù ẹ̀ ṣe rí gan
ẹ̀yin náà ó rí bẹ́ẹ̀ ṣe sọ́dà bẹ́ẹ̀ ṣe ṣàánú ẹ̀ sí àánú yẹn náà ò ní mo tún ṣì wà ń tọrọ pé ẹ má jẹ́ kó dúró àkáǹtì wa yẹn ẹ sì máa bá a fi nǹkan síbẹ̀ àwọn tó ń kọ lẹ́tà wa tó ń kọ lẹ́tà wa yìí nígbà bá fún wọn ní nǹkan kan jámbélé pọ́mọ Yorùbá ní ká fún yín torí pé mi ìfẹ́ dá rí apá kan dá apá kan sí ìyí tó ń jà lọ́wọ́lọ́wọ́ tó buná sójú lọ́wọ́ lójú mi sí lẹ́yìn tá a ti sẹ́tù ọ̀rọ̀ ya Maria òun náà ni arákùnrin tí ara ní bàbá yẹn ìkíní náà ẹsẹ̀ ń dùn ẹlẹ́ẹ̀kejì inú kòtò orílégbé inú mọ́tò ló lọ rẹ́ǹtì inú mọ́tò tó ti bàjẹ́ ló sọ dílé tó ń gbé lágbára Ọlọ́run máa gbé fídíò ẹ̀ wá lọ́la àwa náà rí lẹ́yìn ọ̀rọ̀ bàbá yẹn mi ìtúrọ́rọ̀ mi tí mo tún lè gbé wá mọ́ torí mi ní fẹ́ sọ prógráàmù yìí di prógráàmù alágbe mi ní fẹ́ sọ di prógráàmù kan máa wá dáwó rárá kì í ṣe prógráàmù kan máa ṣùgbọ́n tí ìrànlọ́wọ́ bá dé ká ṣe fúnra wa náà ni ara nǹkan tí Yorùbá Nation tó wà fún náà rèé oníyanṣẹ́ ọlọ́kàṣe o gbogbo ẹ̀yin tí ẹ bá wá jẹ́ tèmi gbogbo yín náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó ọkọ̀ wa ti ròkun ọkọ̀ wa ti rọ̀ṣà a sì ti dé èbúté báyìí èbúté ayọ̀ náà ló sì dá mi lójú pé ó já sí máa sọ fún yín gbogbo ìgbà pé olúdẹgún ọ̀sà dẹgún ojoojúmọ́ báyìí lè tó tiwa náà ń kún dẹgúndẹgún lórí ètò lórí ìkànnì BGI TV Bàbá Gbàgede Mọ̀ láti lè máa wá jẹ àwọn àǹfààní ètò yìí ẹ ṣe máa bá wa buwọ́ lu ibi tí wọ́n kọ subscribe sí níwọ tó bá tí ì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí kẹ́ẹ̀tẹ́ eléyìí tẹ́ bá ṣe bẹ́ẹ̀ ẹ ti dára wa nù ení ní ẹlẹ́ẹ̀kejì bí àmì aago kan wà lẹ́gbẹ̀ẹ́ ńbẹ̀ ẹ tẹ̀ yẹn náà tẹ́ bá ti wá tẹ̀ àwọn option kan jáde ẹ sá lọ tẹ all all ẹ sá tẹ́ bá ti tẹ̀ tó túmọ̀ sí ni pé gbogbo fídíò tá bá ti ṣe lórí ìkànnì yìí o wọ́n á máa wá fún yín ní alamí ẹ̀ wípé BGI TV wọ́n tún ti gbé ilé ìjáde tẹ́kọ̀ wò wọ́n máa gbé wá bẹ́ẹ̀ eléyìí ni wọ́n pè ní notification bell bákan náà nípa wà lórí Facebook à ń jẹ́ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ a wà lórí Instagram náà fẹ̀yìn tẹ́ bá wà lórí Instagram tẹ̀sí nífẹ̀ẹ́ sí ẹ ṣá lọ sí Gbàgede Mọ̀ _22 àwọn àyè méjèèjì ẹ follow wa ń bẹ̀ kẹ́yìn náà lè di ara wa ojú tẹ́ fi wò mí ò ní fọ́ lágbára Ọlọ́run etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di èmi ọmọ yín náà rí Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ bàbá tíṣà lábẹ́òkúta tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀ mo sì ń fi àdúrà yìí ṣe mo ń fi àsìkò yìí ṣe ládùúrà wípé Olódùmarè ọba òkè kò ní kan àtúrí wa o ó dàbọ̀ ṣe o. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mórí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀ má yí kúò ń bẹ̀ má gbé kúò ń bẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀ lọ BGI TV Bàbá Gbàgede Ìmọ̀ TV èdè ọ̀kìn ló dirí ẹwà fákòkò o bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ àkàlẹ̀ àkà oko ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 61 60 BGI TV Bàbá Gbàgede Ìmọ̀ TV ọ̀gá ni kọ́ń láwùjọ kùtà. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.